pé orí olómi ní kan ìdúró bẹ́ẹ̀ sì ni ẹsẹ̀ àgbẹ̀ àlùkòkò igbó rere. Kí ni bàbá ẹrú yìí ṣe nípa ẹ̀rọ? Oh, stop it now. You're getting too much. Ǹjẹ́ nǹkan kan ṣúlẹ̀? Gbẹ̀rù ṣé mi ni mo pa yá àti bàbá yìí? Ṣé mi ni mo pa wọ́n ni? Ìyá Ayọ̀, kí ló dé? Ó ti ṣẹlẹ̀. Màá dẹ̀ jẹ́ kó yẹ pé ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba aṣọ rẹ̀. Wọ́n ti ṣán wa ń dì àtúntọ̀ Jésù lọ ó tún bá wa nù kúrò fi ẹjọ́ wọn sun Ọlọ́run. I don't like him and I can never like him. Èèyàn tó bá ń pín iṣẹ́ nílùú yìí kò lè kọ́. Amoka Sandasisi Remoka. Ẹ̀gbọ́n ta máa ní jèrè. Ọmọ ojú ọ̀rọ̀ láre tó ń pọ̀ rẹ̀ lọ́la ní ìyọnu. Ojú dáàdì kan ló gbójúlé ni. Ṣorí kò sẹ́ni tí ò ní sítórì o. Bọ́lá ń ṣe kádàrá ti ẹni léyìí. Olórí ilé yìí ó ti pa ẹni. Tábàlù bá bá mú, á ṣẹ̀gbẹ̀fà. Báàlù bá bá mú, á ṣẹ̀gbẹ̀fà. Kápúlù bá bá mú, kábà kò lè gbẹ̀fà náà làwà. Òmìnira fẹ́ gbà lọ́wọ́ ní. Ìdèjọ́ ìṣòro Ọlọ́run. Ọmọ tí ó sin àwọn ọmọ tí ó sin jọ. Ṣé bó sọ̀rọ̀ àbí wọ́n lè lélẹ̀? Kí ló dé tó wá ń gbọ̀n? Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n lo remote fún ẹ. Ṣé o ti fọ mọ́tò mi ni? Máa fi kékeré sí oúnjẹ fún. Kí ni reason tí o gbọdọ̀ tọ́jú àyùké? Wo ẹ̀mí gángan ìdáná ayé ìwọ ìránṣẹ́ yìí. Jáde lórúkọ Jésù, come on. Káyí mo kú dé rẹ̀.